Ẹnlẹ́ gbogbo ẹ̀yàn ọmọ káàárọ̀ òjíire nídódókú lódò káàkiri àgbà ńlá ayé. Ètò ìlera lọ́rọ̀ láti mú wá sótì gbọ́yìn o. Natural gift tó lọ́run fún wa tó ní ká máa fi maintain àlàáfíà ara wa òun náà láti mú wá kàwá yìí. Orúkọ mi Lukman ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ẹ̀yìn ìyẹn wa tẹ́ bá gbọ́ gbogbo ètò yìí. Tẹ bá ti ń gbọ́ prógráàmù yìí ẹ̀yin náà bá wa ṣíà rẹ̀ kọ́kálé kákó kó lè jẹ́ ládàá fẹ́yìn náà kẹ́yìn náà ò lè gbà ládàá mẹ́. Àrùn ká ń bẹ wọ́n ń pè ní ọgbẹ́nú ọgbẹ́ inú. Yorùbá ní pè ní ọgbẹ́ inú ojú egbò ni inú ìfun ni wà. Àwọn olóyìnbó a máa pè ní ọ́zà. Tí àrùn yìí bá múyàn nínú àtijẹ yóò nira àtijẹun yóò nira díẹ̀ inú ọmọ àkọ́ńtàn gbẹ́gbẹ́ gbẹ́hùn. Inú ọmọ àkànyàn gbígbígbí ni inú ọmọ àkànyàn ni kọ̀sẹ́ni tí ó lè mú ímọ́mọdé ímágbà ímárúgbó kódà a máa pa ni o ọ́sà yìí o tó bá pọ̀ lápọ̀jù a máa pa ni kọ̀nà lówó ẹ̀dán ìwò ẹ lọ wá oyin kọ́pọ̀. Omi àgbọn gbígbẹ tó gbó dáadáa àgbọn omi inú àgbọn tó gbó yẹn wá kọ́pọ̀ dáadáa. Ẹ wá lọ wá òróró gálíìkì wọ́n ń tà òróró gálíìkì wà ẹ̀dá sí. Wọ́n tọ̀ bá rí òróró gálíìkì lọ lo góyà tàbí ṣàìtúnù òróró ṣàìtúnù ẹ ṣéèkì ẹ̀ dáadáa. À ń bèrè lọ́wọ́ pé kí ni jẹ́ ṣàìtúnù èdè Lárúbáwá ní jẹ́ bẹ́ẹ̀ òróró ni. Tẹ́bá ti dọ́dọ̀ àwọn Haúsá níbi Central Mosque ọba ti ní wọ́n ra òróró ṣàìtúnù wọ́n tà fún ọ. Ó lè fọ ìlànà ní jẹ́ bẹ́ẹ̀ ọkàn rí ìtìjúra wọn lọ ni. Ṣéèkì ẹ̀ dáadáa máa mu síbí mẹ́ta láàárọ̀ síbí mẹ́ta lọ́sàn-án síbí mẹ́ta lálẹ́. Ẹ ń bèrè lọ́mi pé ṣé èèyàn lè jẹun tó bá lò bí ó tó bíi 30 minutes kò tó jẹun lé lórí. Ó yan Ọlọ́run ọgbọ́n Ọlọ́run tóbi. A kì í bá mọ̀ tẹ́ bá ní ìdìrànlọ́wọ́ wa bóyá lórí èyíkéyìí àrùn ẹ̀kọ́ sí wa tá a bá mọ̀ ń pa rẹ̀ à ń ràn yín lọ́wọ́ lórí ẹ̀. Èyí tá a bá sọ̀ mọ̀ ń pa rẹ̀ a sọ fún yín pé lọ́wọ́ kan pé àwọn èṣe léyìí. Ẹ gbọ́ mi yé a sọ fún yín pé àwa kì í ṣe léyìí. Bóyá ẹ ti wà nílé ọkọ látọjọ́ púpẹ́ ẹ̀ ń ṣàfẹ́kùn àìróyún ní àbíwọ ọkùnrin tó lè lóòdù ìyàwó rẹ̀ dáadáa bẹ́ẹ̀ ẹ kàn sí wa a ràn yín lọ́wọ́. Àbíwọ tọ́jọ́ pé bó ṣe ń ṣiṣẹ́ bó ṣe ń kówó lórí ọjà ó ń túká oúnjẹ ojú oorun ni àlákàlà nǹkan kan oríṣiríṣi kò yí ọ kàn sí wa a ràn lọ́wọ́ a ràn lọ́wọ́ a ràn lọ́wọ́. Nàìjíríà lọ wà ní orílẹ̀-èdè yòówù tó wà ní DHL ó gbé dọ́dọ̀ rẹ̀ lágbára ọlọ́run. Ẹ tó wá fẹ́ bẹ̀rẹ̀ nípa àkọsẹ̀jẹ ayé ni àbí ẹ̀yin kàn sí wa á dà yín lóhùn. Ǹjẹ́ gbọ́ à dà yín lóhùn. Ẹ tẹ̀ wá fẹ́ rẹ́mi gangan fúnra ara mi wọ́n sáwọn mọ́tò ti ń lọ Ìkòròdú. Tọ́ bá tilẹ̀ jẹ́ pé Ìkòròdú gàràjì ni mọ́tò já ọ sí tó fẹ́ wọ mọ́tò ọ̀dọ̀ mi láti Ìkòròdú wọ mọ́tò bá ekù. Tọ́ bá ti wọ mọ́tò bá ekù ọ bọ̀ lẹ́ ní Emily bus stop
legbe lepo dikram o ri on tai road kan legbe lepo dikram yi ohun ni o ma tobo tara tabire lowo awon yen pe Emily Street ni won bere ohun kan na Emily Street ohun ni kan na Emily Avenue number 50 legbe le lawyer to ba de je pe bensin ni won ba je o si ah ni bi le epo to ta yi ti o ba si le epo to ta bere lowo awon yen legbe titi lowo o ri awon moto won to repete nbe ko bere moto ba iku Emily bus stop ni won o ti bole ibi le epo dikram o ri on tai road kan legbe le epo yen gangan on tai road yen ni o ma tobo wa on tai road o mere pe kini tumo re ona ti won e ti da oda si ohun ni je be ma tobo ona le oku ma tobo wa straight number 50 Emily Street number 50 legbe le lawyer te ba be darapo mo lori WhatsApp group 08032983298 ele godada 08032983298 amata e ba fe darapo mo lori WhatsApp owo le register ara yin sibe 1000 naira ni o e ma benefit iru awon kan ba won awon eyan po nbe e ma gbadun re e fe bere nipa ala ni o te ba ti le wa nu group yi ofe le ma gbo sugbon pe kokko wole sibe e so wo pe to wo be ni ele ku awon ore yin ka won na wo be ka won na le ma je wa anfani bayi secretly ni le ma gbo ko su me ku ene ko patani ko me ku wa mu yo wa nbe asa nu ara wa nbe ni en to tu wa nu suro lojo ku pe pain relief won ni group yi wa fun olorun gbadu awugo wa o a ni ku sori de o aro lojo ku pe ni aro sese de ni olorun ni je ko ko si wa nbe gbogbo en to wa nle wo so to ngba to du olojo pupe ni en to ese mu ni gbogbo wa la baare olohun yo wo gbogbo wa san tore nti o ba lowo lowo na are kan ni en ti o ni yawo are ni en ti o loko are ni olohun o gbogbo bi bata tin ta bu wa lese olohun wa wo wa san olohun gbadura gbogbo wa o a ni rida mu aye o a ni rida mu aye o a ni rida mu aye o ire ire kabiti ọjọ́ pẹ́ tó ti ń ṣe bẹ́bẹ́ lórí bẹ́bẹ́ lúbẹ́ ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewé ti gbò yìí òdúlọ máa yàn dárí kan káàjì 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 káàjì. Àjàgbé láyé okun láyé ayé sì ti dàrà gbé onírúurú okun ní ń dojú kọ̀ọ̀rọ̀ ọmọnìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìṣòro tó ní kálukú ń bò bábí akọ rẹ̀ lábẹ́nú káàfin lọ̀kọ́sẹ́ nílé wọ ìṣòro okun ayé ọmọ bá gbé yàn mí. Àmàlẹ́ ọmọ alúgbèjà gbogbo tó bá dé lórí àjàdù àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ìjà táì gbogbo ọ̀tọ̀ sòro lówó yorùbá wí ọ̀tọ̀ ni tẹ́gbéra nílẹ̀ sátidé kátẹ́pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa ọ́ ibẹ̀ lẹ́nu káti ṣe pé àdìgbà ọ̀ oko ìṣòro kan ìjìnà títí sí tọ́lá àbújá rè òsínlébílé ẹni bá dé lóògùn mọ́ra níbi ẹ̀ ọba kéjàjà rè níwájú ẹni tó lè gbà ọ́ òkè ẹrọ̀pọ̀ níṣòro ìpẹ́ ti pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa kí ni irúfẹ́ òkun tó dojúkọ irú ìṣòro owó ló fẹjú mọ́ gẹ́gẹ́gẹ́ kò sí iṣẹ́ ọ̀ṣẹ̀lẹ̀ rí láyé gbọ́ ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ òkun ọmọ tó bá fi pálé èèyàn pé òun tá a bá sọ jáde ó ń lè yàn mà. Àbílẹ̀ ayé olóṣù níyàn tá a wà yìí kọ́ ayé irọ́ ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́ olúwa ò sì dá wa mọ́ ṣòro ọmọ ènìyàn ní ẹbẹ̀ ènìyàn ní í da lúrú pọ̀ mọ́ sápà. Ọmọ ẹnìkan sunkún ìyàjà ẹnìkan sunkún àrògbóná ayé pọ́mọ ẹnìkan ṣiṣẹ́ bí erin títí jẹ ìdírí ilé ayé yìí náà ni ibẹ̀ láti rúgùn lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbẹ kìn nínú àìsàn. Tàkùnmọ́lú akéwì Oòdùà Dr. Lukman Ọlásùnkànmí Àjẹ́dáre bàbá ògùn ọmọ Ọ̀dùàgbà lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kú ká àmì ara lèèyàn kọ́ rí àìlákàtí àtàìjẹ̀dẹ̀fura ní jẹ́ gbogbo àdìdààmú ọ̀tẹ̀yàn rí. Àmì burúkú ni jàǹkẹ́ ìwọ̀dí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dà ìbẹ̀rẹ̀ ìpàtẹ́yìn ni kò dédé wáyé ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá